àfọwọ́fà tí ò jẹ́ kóbìnrin fi rí ilé ọkọ gbé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa wo fídíò ní káàkiri gbogbo àgbáńlá ayé. Lénìí yìí a fẹ́ sọ fún wa nǹkan tó jẹ́ àfọwọ́fà tí a ṣe tó fi jẹ́ pé kí ọ̀pọ̀ obìnrin kó má rí ilé ọkọ gbé tí ó sì mọ̀ ipò òun lòun ṣe ara òun tó rò pé yàn ni. Ẹ kú kalẹ̀. Gbogbo ẹ̀yin Yorùbá lẹ mọ̀ ẹyẹ kan tí wọ́n pè ní ẹ̀mẹ̀. Ẹyẹ ẹ̀mẹ̀ yìí kò kí ń sun ilé tó bá sùn ní èní, kò kún sùn níjọ́ kejì. Ṣé ohun tí mo sọ yé yín? Ẹyẹ ẹ̀mẹ̀, ẹ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà, kò kí ń sun ilé tó bá sùn lénìí níjọ́ kejì. Ìyẹn ẹyẹ ẹ̀mẹ̀. Ẹni kíndé tí mo fi lọ síbi ẹyẹ ẹ̀mẹ̀ tí mo dẹ̀ sọ pé obìnrin ṣàfọwọ́fà tí ò fi rí ilé ọkọ gbé, tí ó fi ń rò pé bóyá wọ́n ṣàṣóhun ni àbáyé kan ló ń ṣòun. Bó ṣe jẹ́ leléyìí, tí obìnrin bá tú irun orí rẹ̀ lọ́wọ́, tí gàgà kan tó bá jánu rẹ̀